mo kì ọ́ bí ológun ẹrù o, Àṣàbí Adé o, mo kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Òní lọ́jọ́ ìbí rẹ, ilé ló bá owó dé, ẹ̀yìnkùlé ló bá owó ọ̀dẹ̀dẹ̀ wo, yàrá ló bá owó kankan lé. Ẹ rí ìsàlẹ̀ gángan ní ìsàlẹ̀ kò ní bàbá tó bí yín lọ́mọ. Èkó akéte ẹ̀yin lọ́mọ Kúdẹ̀tì àbàtì alápá. Wọ́n bàjá wọ́n bàrẹ́, ẹni tí ó bá bàrẹ́ olúwa rẹ̀ àjùnù ni. Ẹ̀yin lọ́mọ pátákó ẹ̀fọn kàkàkà tí ká jálẹ́nu. Ọmọ lógun kútèrè àṣà lógun, òòṣà ní ẹsẹ̀ ẹ̀mọ́sẹ̀ kútèrè òòṣà gbòbí kútèrè agbòdìdì orí lọ́wọ́ ẹni. Ọmọ àrídẹ́sopó lé mòró rántí ẹ̀yin ló máa tùpà dún gànà. Wọ́n tún ṣe oúnjẹ wọn lọ́wọ́, àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń banu. Ẹ̀yin lọ́mọ oṣù pálíà ní Ògún, ẹni ọwọ́ baba ńlá kù bàbá rẹ̀ bá tó ẹni wọn lọ lè tún ṣe. Ẹ̀yin lọ́mọ afínjú ilé ìwọjà wọn arìn gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn wọjà wọn apá ṣíọṣíọ, ọ̀bùn ṣíọṣíọ ní òwúrẹ̀ lọ afínjú wọlé. Ẹ̀yin lọ́mọ Èkó aró mi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́, àròdẹ̀dẹ̀ máa já ní bàbá tó bí yín lọ́mọ. Ẹ rí Àṣàbí Adé o, mo rò rántí mẹ́bẹ̀yìn ni ìyá mi Ayádáyọ̀ alébí oṣù Ọ̀túnba Fùwàgbóyì tí gbogbo Ìjẹ̀bú pátá lẹ́ẹ̀mọ́ láàrẹ̀ ni mo kí wọn. Ìyá mo fẹ̀yìn fólúwa Ọládùnní, ìyá Bímbádé mẹ́bí wọn náà ni ìwọ ni cultural ambassador to His Imperial Majesty Ọ̀nìrìnsà kábíyèsí o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́báfín sóhun lọ́ba ń pa, jẹ́ rọ́báfín mo bá rúgbúrúgbú níwájú bàbá mi Ọ̀nìrìnsà. Kọ́ba mọ́mọ́ pa mí o, kẹ́jẹ́ ń pẹ́ láyé o. Ọba mi Adéyẹyè ẹni ìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ní kóríjẹ́ pẹ́ láyé o. Ẹ rí mo rò rántí o, ṣebí ìwọ náà ni ìwọ ni àbúrò Babátúndé Fáṣọlá, gómìnà tí kó wa tẹ́lẹ̀ rí. Ẹ bá kí bàbá mi kí wọ́n pẹ́ láyé o. Mo ṣe bọ́lá tán máa ló ń gẹ́, ṣe báàbúrò rẹ ni ló pè mí lórí aago tó ní wá kórí kí bàbá tiẹ̀ gangan. Ó lásọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún, àṣòròmòrò làwọn aṣòròmòrò. Ó lọ́dọọdún là ń rorógbó, ọdọọdún là ń ra àwòsáwò. Ọdún ò ní dùn ká máa rọ̀mọ̀ òbí lórí àtẹ. Ó ló ní tètè kú òun ti rójú ọ̀la lójú rẹ̀. Ó ní níre lọ́rọ̀ àtàrí, ojú rẹ̀ báyìí là sí wowó, ojú rẹ̀ báyìí là sí ìwọ ọmọ tuntun. Ó ní lágbára láwùrà bí ọba tó dá wa, ayé ò ní fẹ́ gbà fún ọ ló ń jẹjẹ. Ó lóun fẹ́ fìfẹ́ hàn sí ọ nípò tọ́jú òun dáadáa. Ọ̀rí mo rò rántí o, ìní lọ́jọ́ bí rẹ̀. Adẹ́rìnpòṣónú lé ní ọ, arẹwà obìnrin tó rẹwà títí tí gbogbo ọkùnrin ń dúró tí wọ́n yọwọ́ ṣẹ ní ìgbà tó dodo tó fẹ́ lọ wẹ̀. Wọ́n ní tèmi ni ó mú, tèmi ni ó gbá o, kórìjọ pẹ́ láyé o. Ò ní bá wọn sunkún láyé, ò ní fara gbàrú ẹ. Gbogbo tó jáde lára rẹ wọn ò ní tójú rẹ wọlé lágbára Ọlọ́run ọba. Wá jèrè ọmọ ọmọ lágbára Ọlọ́run ọba. Ò ní fojú sunkún, ò ní fara gbàrú ẹ, ò ní káwọ́ lérí kò fẹsẹ̀ jọlẹ̀ lágbára Ọlọ́run ọba. Àníkún owó, àníkún ọmọ, àníkún rẹ̀ àìkúbàlẹ̀ ọ̀rọ̀ ní ọmọ jẹ́ tirẹ̀ lọ́jọ́kọjọ́. Sá máa jó kó máa yọ̀ ní tirẹ̀ torí pé ní lọ́jọ́ bí rẹ̀. Happy birthday to you.